tó ní dúdú lè para mọ́ lórí ohun tó mú wọn kẹ̀yìn sólúwa ọba ni wípé wọn ò ráyé wá. Wọ́n pe ìdẹ̀ra Ọlọ́run ọba àánú tó dá mọ́ wọn nírọ́ porogodo. Afọwọ́fọnà kan ò gbọdọ̀ dúró gbẹ́jọ́ lórin tí wọ́n ń kọ lẹ́nu tí ò jẹ́ kó rójú ráyè sí Olúwa ọba alágbàwí àgbà. Èmi ò rẹ́ni tó ṣòfò láyé gẹ́gẹ́ bí ẹni tó mẹ́lẹ́dàá rẹ̀ lónírọ́. Ìtàkùn tó sógbà àwa èèyàn ló ṣe lédìgédé àwọn àlìjọ̀nú tọ́ba mímọ́ dá. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun lọ́lọ́run ọba ṣẹ̀dá kúkú wí. Olúwa ọba ní èmi kò dá àwọn ènìyàn àti àlùjọ̀nú lásán torí kí wọ́n lè máa ṣèjọ́sìn ni mo ṣe dá wọn. Ọmọ ènìyàn ṣàdéhùn nínú oyún ìyá rẹ̀ wípé iyyaka na'budu wa iyyaka nasta'in. Olúwa tá a bá dáyé rẹ nìkan láò máa sìn, ọ̀dọ̀ rẹ láò máa wá ràn lọ́wọ́ sí. Ọmọ adarí oorun dáyé tán ó gbàgbé ojúṣe rẹ̀ sọ́lọ́run ọba ṣẹ̀dá ẹ̀. Kí ló ń fa ọmọ ènìyàn lọ́kàn balẹ̀ gan tó jẹ́ kó gbéfẹ̀ẹ́ nu Olúwa rẹ̀ kalẹ̀ kó máa ṣe tiẹ̀ níyànà ọ̀tọ̀? Bóyá ń ṣe ni wọ́n ṣe bọ́jọ́ àjíǹde níwájú Olúwa ọba wọn ò ní wáyé rárá ló jẹ́ kó wọn máa ṣiyèméjì nípa òkùnkùn tó ń bẹ nínú sàréè. Wọ́n ti gbàgbé wípé ikú nìkan lòògùn àmọ̀dájú torí pa ti fààyè rẹ̀ sílẹ̀ fẹ́yàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀mí tó bá ti lọ sọ́run ò ní padà wá mọ́ sáyé. Ọjọ́ tọ́mọ adarí oorun bá ti kún làlùkìyámọ̀ rẹ̀ bẹ̀rẹ̀. Ohun tó ní dúdú ọwọ́ wọn tún parọ́ mọ́ ni wípé ta ni wọ́n rí tó lọ sọ́run tó padà wá sáyé rí. Ṣẹ̀tánù ti dápò tí jòkó sínú ọkàn wọn. Ọlọ́run òróró lórin tí wọ́n ń kọ lẹ́nu. Wọn ò rántí ìtàn ìjọ ànábì Sọ́líhù lọ́jọ́sí. Ràkúnmí kan ṣoṣo níjọ Sámúdáwá pa k'Olúwa ọba alágbára ńlá tó bínú fìyà jẹ gbogbo wọn láìwẹ̀yìn wò ẹ ò rè mọ̀. Lọ́jọ́ tó Olúwa ọba fẹ́ bínú fomi pàjọ ànábì Núhù rẹ̀, Ọlọ́run ọba ò tijú ẹni kankan. Ìyàwó atọ́mọ ànábì Núhù tó sá ìgbàgbọ́ nínú Olúwa ọba wọn bómi parẹ́. Àwọn tó wọnú ọkọ̀ omi ànábì Núhù nìkan ni wọ́n dẹni ọ̀la nígbẹ̀yìn. Ó ti tó k'Olúwa ọba táyé rọ bí agogo bínú sáyé ṣùgbọ́n kò ní bínú. Ṣebí nítorí ìṣìpá oníṣẹ́ ńlá Mùhámà ni. Lọ́jọ́ táwọn ọ̀tá ṣe Mùhámà ní ṣùtá, ojú pọ́n Ọlọ́run ọba Èdùmàrè sórí ilẹ̀. Ó béèrè lọ́wọ́ oníṣẹ́ ńlá pé ṣé kóun payé rẹ́ ànábì tó lẹ́yìn jú àánú kàkà kó bínú. Ṣe ló fi nira jẹ́ òun ṣìpẹ̀ fún gbogbo ọmọ ènìyàn lórílẹ̀. Ó ní Olúwa mi dákun dábọ̀ fi èdénú. Má ṣe bínú pàjọ mi run torí pé ó ń bẹ nínú wọn tí ó padà ṣe ìrònúpìwàdà. Olúwa ọba wa ń lo ayé lára kó má bàa ṣàwíjàre fún ènìyàn àwọn àtàlùjọ̀nú tó dá. Gbogbo ẹni tó bá kú sórí ẹmọ Ọlọ́run àṣọ nínú rẹ̀ èèyàn àtàwọn àlùjọ̀nú, ohun tó dájú ni wípé inú ẹni òfò ni wọ́n máa wà nígbẹ̀yìn. Ṣé nítorí pé Olúwa bá fọwọ́ ìdẹ̀ra rẹ̀ máyé láyé ṣe ń lérò pọ̀ láwọn òróró rárá? Àwọn tó ti kú lọ́jọ́ tó ti pẹ́ tí wọn ò gbáyé sí Ọlọ́run ọba àṣọ ni wọ́n lè sọ bó èrò tó nínú sàréè. Olúwa ọba tí mo ń ròyìn rẹ̀ fáráyé, ó fara ẹni ohun tí wọ́n fẹ́ àti ohun tí wọn ò fẹ́ tó wúlò fún wọn. Ó fún wọn ní èémí àtafẹ́fẹ́ tí wọ́n fi ń mí láì gba nǹkan kan lọ́wọ́ wọn. Nǹkan ṣoṣo tó bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn níjọ́sìn kí wọ́n lè máa wà nínú àwọn ènìyàn tí ó jèrè. Ará ayé wa ń kọ Olúwa, ará ayé wa yan Olúwa wọn lódì látara ìkọjọ́sìn kalẹ̀. Wọ́n ṣe bí tí àwọn bá kú láì jọ́sìn f'Olúwa, ọ̀rọ̀ àwọn ò rọwọ́ gbẹ níwájú Olúwa ni. Ìbá dára kíkó wá ìwà padà kíkó tó dé kóníkàlùkù yá padà sójú ọ̀nà tààrà.